ẹ̀yin tèmi ẹ rí wípé ní ọjọ́ bíi mélòó kan Lege Miami ó jáde lórí ètò rẹ̀ ó sì kéde wípé òun ò fẹ́ rí ọmọ Yorùbá kankan ní orí ètò òun mọ́ ó nítorí pé òun ṣàkíyèsí pé àwọn ọmọ Yorùbá àwọn ni wọ́n fẹ́ baṣẹ́ jẹ́ mọ́ òun lọ́wọ́ ó láwọn ọmọ Haúsá àbáwọn ọmọ Ìgbò lásán òun lòún fẹ́ rí ní orí ètò òun ó ní ọmọ Yorùbá tí ò bá tiẹ̀ wá ó ní láti jẹ́ ọmọ Yorùbá tí ò sí ní orílẹ̀-èdè Nàìjíríà èyí tó wà ní ìlú èbó ẹ̀yin èèyàn ọ̀rọ̀ yìí tó jáde tó sọ ló jẹ́ kí àwọn èèyàn kó bẹ̀rẹ̀ sí ní bú Lege Miami ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí o ọmọ Ìgbò ọmọ Haúsá nìkan kọ́ ló wá sí orí ètò rẹ̀ ẹ̀yin èèyàn kódà Òyìnbó gan ti wá láti wá fún Lege Miami ní wòtòwòtò ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò yìí gbogbo tẹ́yìn náà bá rò ẹ fi dáhùn yín ẹ fi sí orí comment section ire o. With all my strength. To be in relationship. It's not by force. Do you like Italanino? Yes or no? No. Why you don't like me? Why you don't like me? Not serious. And I'm serious, baby. I don't have kids. I don't smoke. I don't drink. I don't cook. I never cheat. I hate cheating. Hold on. Wait, don't drink. You go. What's our business? Kill it. What is this? Kill it. Can I ask you a question? Oh yeah, hold on. Oh yeah, she wants to talk to you. Mamu Bumi. She wants to talk to you. Okay. Shebi said the cry. Shebi you're crying. This one is asking. Shebi said you're crying. Yeah. Like he's just cashing cruise. Hello? Hello. Yeah. Say make no well with you if you are here to come and whine us. No. I don't know. Say make no well with you if you are here to come and play with us. You are just come and take for granted. I want to come to you. To who and who? To Stephanie. I said swear. Swear that she don't well with you. I swear to God. I swear to God, I never gonna cheat on her. I'm gonna respect. I'm gonna treat her like a queen. That's not what he's saying. He said you should swear to God that you're not here for cruise. I'm swearing to God. I'm not joking with you, Lege Miami. Hold on. Say that you should know well with you if you are here to come and joke with us. I'm not here to joke with you. I'm here for real, serious relationship. I say you swear. I swear. Oh, listen. Say that you should know well with you if you are here to come and whine us. If you are here to come and joke with us. If you cheat with me, you're not gonna talk to me with us. You are not qualified. Bro, I'm not understanding what you say. I said that you should know well. What? Lori Buruku.